ومن تبعهم بنساء الى يوم الدين امين الحمد لله الذي على لمه الاسلام الحمد لله الحمد لله رب العالمين ادعو فوق اللهم الحمد لله ادعو فوق اللهم الحمد لله اجاوا Diope Walade, Alhamdulillah, Rabbil Alameen. Alhamdulillah, Rabbil Alameen. Bismillahir Rahmanir Rahim. Idha waqa'at waqi'ah. Laysa waqa'ati kaziba. Qabidatun waqi'ah. والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين فيها من المطر متكئين فيها من المقربين صدق الله العظيم ما وين يا اما تبين كون ني اوان يا لارا مو هو يجوكو تيمي اتند لاست يير موري مو اي بي يرورون ني نكان يان جي فون اسلام الحمد لله ذات لي سي رورون فان وين تي او تي تي او تي او ني تو tori pe olohun ba da wa ju o pe wa ka jura wa lo wa ro fa abadukum fa ba'din darajat olohun na lo wi be nu qur'an anabi wa so pe wala tu aziru e ma je kin e ma je ke sin ni awon eyan lara wa bashiru anabi ni e je kin awon eyan dun edun won ninu awon kan ti ijo yi ti won se ni ojo temi joko yen gbogbo en to pa kan be ko se ko ma so pe inu ohun odun gege bi oro ti anabi wa muhammad sallallahu alaihi wasallam wa bashiru wa la tunafiru anabi ni e ma leyan kuro nu esin awon iwa to ma leyan kuro ninu esin e ma se kini o e ma je ko se le baba wo gbogbo eto ti won gbe kale yi ta se itoru ni ta se empowerment ni gbogbo orú nǹkan yìí ó ń jẹ́ kí àkọ́kọ́ tí ó kọ̀ mú wa náà ni pé ìfẹ́ akọ mú ìfẹ́ wá láàrin àwọn mùsùlùmí kò sẹ́ni tí wọ́n fẹ́ fún ní nǹkan ní ìsìn tó já sí pé ó jẹ́ àǹfààní látara ìjọ yìí bóyá ẹ̀rọ tí wọ́n fi ń lo ata ni wọ́n gbé fún tó ń gbọ́ tí ọmọ ń jẹ lára ẹ̀ tọ́kọ ń jẹ lára ẹ̀ ẹ̀rì mọ̀ yín pé a nífẹ̀ẹ́ àwọn ìjọ yìí wípé òun ti àǹfààní lára wa ṣùgbọ́n nínú oṣù yìí náà ni a ti máa ń rí oríṣiríṣi torí àpọ́nlé tọ́lọ́run ọba fún un tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí nígbà kan tí ò bá rántí sọ pé ayọ́ ẹlẹ́gbẹ́ náà mọ̀ gbádà básmẹ́là kò tí ì bá alẹ́ kò mọ̀ sí yá lóṣù yìí káàmọ̀ kò tí ì bá alẹ́ ẹlẹ́gbẹ́ náà ní kò lè kò alákòóta tako ó ṣe mistake oyẹ káàkó padà fún un kó ó tún bẹ̀rẹ̀ torí slogan wa nìyẹn ìyàgbọ́dọ̀ ọlọrun ní òun pe àwọn onígbàgbọ́ òdodo ọlọrun ṣe àwẹ̀ lọ́rùn yàn fún wa gẹ́gẹ́ bóun ṣe ṣe lọ́rùn ìbáwọn títí wa káwa tó dé tó bá yẹ pé a níbẹ̀rù ọlọ́run lọ́kàn lóòótọ́ nínú àwẹ̀ tí a wà yìí òun náà ni irú nǹkan báyìí náà máa ń ṣẹlẹ̀ jẹ́ kí wọ́n ń pè ní sàkà Zakat jẹ́ Zakat fi sunna tó nabawiyya. Zakat iya aadu arkani al-islam. Zakat iya aadu arkani al-islam wa mabani al-izam. Nínú orígun ẹ̀sìn islam, Zakat jẹ́ orígun kan bẹ̀ tí
and I'll be feeling for one. So don't worry. Wamabani, healing his arm. You know, tea, I say ye, and tea, Oko Billy, you know, good big palette. وهي قرينة الصلاة في مواضع كثيرة. كتاب الله عز وجل. نعم. وقد أجمع المسلمون على فرضيتها. Ijma an qat'iyya. Awon ti won ba je pe won lagbara lati le ran. Qat'iyya ni o ti ko fini. O ta godo se. Assalamu alaykum salam. Alhamdulillah rabbil. E je agbolon to bi. Maju. Alhamdulillah. Rodina li kismati ladi atan Allah. Orilla Allah je wa. Alhamdulillah. Rabb say that. Alhamdulillah. Many intellectuals do get here. Alhamdulillah. Yes. Allahu Akbar. Allahu Akbar. Alhamdulillah. Shebe na ni shebi gbe fura won olore kerimu au se iyu olore eyan won ni to ba je eni olohun o je nisin ota olohun ni koda ko je afa koda ko je koda ko je ni mimo kojo ni mimo o de jaun won lota olohun kepe ni ti won pe nke beri to ba je olore to ba je olore ore olohun Allah o wa je ko wa si mi lemi ito kan won pe eni ba ma bi won pe anali majusiya to ba pe eni majusiya lo dan baba asina pa pa ta ke feri elebo to gbona to gba ranki ni o wa ri pe afa gba kan wa ri pe elebo yen je ba sadako abi je sadako bi din na di kesira ti o ri pe ke feri yen se sara o nawo o nara gan ke ro pa ba ke feri dem nawo o fun won lo je en ti mo to to en da jo to en ti le to si Ọlọ́run ó máa fi àlìjánà yóò fi máa sọ yẹn sọ fún gbogbo ẹni tó bá ti ń ṣe kí ni. Sọ́kàn lè ní náà ni hàn tàlẹ́ yìí, lọ́wọ́ ìmọ̀gbọ́n bẹ̀ àlẹ́ yìí ni wọ́n lè dọ̀ọ́ lè náà.